Ẹ̀mí àwọn wòlíì mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì wọ́n kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì, ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ẹ ṣé. You are welcome, God bless you. Ẹ káalẹ́, ẹ kú sinmi òní o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́. Gbogbo ẹ̀yin wòlíì Ọlọ́run alààyè, gbogbo ibikíbi tí gbogbo yín ti ń jọ́ ìdí mi bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn máa bá mi share. Lórúkọ Jésù Ọlọ́run á bless gbogbo wa.
ẹ ṣé ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Kábíyèsí Elédùmarè. Olórí ogun ìwà ọlọ́pẹ́ yẹ ẹ ṣọ̀dọ̀ ìyọ̀ ọpẹ́ mi mà rèé o bàbá. Kábíyèsí Ọlọ́run. Good evening, my dear sister, my dear prophet. Prophetess Oyegunle Adedoyin, mo dúpẹ́. Yes, ọpẹ́ mi mà rèé o bàbá. Yes ma, God bless you. Ọlọ́run á tẹ́wọ́ gbọpẹ́ wa o. Alágbára dákẹ́jẹ́, alágbára tó wípé ibo ni wọ́n gbé gbà. Alágbára tó wípé níbo ni wọ́n gbé gbà. Alágbára tó wípé níbo ni wọ́n gbé gbà. Lọ́run ni bàbá o, alágbára dákẹ́jẹ́. Onímájẹ̀mú ọba ńlá, thank you Jesus. Ọlọ́run ẹ ṣé, ògo ni fún Ọlọ́run lé òkè ọ̀run nítorí pé ẹ̀yin lọ́lọ́run tiwa. Mojúbà Ọlọ́run bàbá, ìbà Ọlọ́run ọmọ, ìbà Ọlọ́run ẹ̀mọ́, ìbà kábíyèsí tó ń bẹ láyé tó ń bẹ láàyè fún wa. Ọba tó ti mú wa lọ láti jẹjọ́, tó tún wo Ọlọ́run láyọ̀ àti àlàáfíà, tó tún mú wa padà sórí ètò yìí ní èní Sunday àkọ́kọ́ inú àkàbà kejìlá tí ń ṣe oṣù kejìlá December tó gbẹ̀yìn ọdún 2021. Ọlọ́run gba ìjúbà wa, oore ọ̀fẹ́ la rí gbà, àánú la rí gbà, tẹ́ fi mú wa wà láyé, tẹ́ fi mú wa wà láàyè. Gbogbo ọ̀nà ni Sátánì ń gbà tó ń gbógun, gbogbo ọ̀nà ni Sátánì ń lo ọgbọ́n àrékérekè, ṣùgbọ́n síbẹ̀ ìwọ Ọlọ́run jẹ́ ìmẹ́ni fún wa. Ọlọ́run gba ọpẹ́ wa. Mo mú gbàgbà wọlé. Ọlọ́run Elédùmarè gba ìjúbà mi. Ìbà Ọlọ́run bàbá mi Orímọládé tún ọ̀la ṣe. Ìbà ẹ̀yin àgbààgbà mẹ́rìnlélógún orí ìtẹ́tẹ́ ń fadé wúrà yín balẹ̀ fún Ọlọ́run alààyè. Ìbà ẹ̀yin àgbààgbà méje tẹ́ ń bẹ lẹ́nu bodè. Ìbà ẹ̀yin àgbà mẹ́rẹ̀ẹ̀rin tẹ́dígún mẹ́rin àgbálá ayé mú. Àṣẹ Ọlọ́run bàbá mi Orímọládé, mo pè yín sọ̀kalẹ̀ o. Ẹ̀yin màlẹ́kà mẹ́rẹ̀ẹ̀rin tẹ́dígún mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé mú o. Àṣẹ Jésù Kristi mo fi júbà yín lónìí, ẹ gba ìjúbà mi. Ọlọ́run bá wa ṣe, má jòjú tì wá, má jẹ́ agbèrè tìjú. Ọlọ́run Elédùmarè, ọba akọ́dá ọba ṣẹ̀dá tó mú wa mọ̀ bẹ̀rẹ̀ January ọdún 2021 títí dé àkàbà tágùn yìí tá ó sọ̀kalẹ̀ ní ọ̀dì 30-31 tá ò tún fi wọnú ọdún tuntun lórúkọ Jésù. Olúwa má jẹ́ kábàkàbà náà ṣẹ́ mọ́ wa lẹ́sẹ̀. Ọlọ́run bá a ṣe gùn pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Olúwa já fayọ̀ sọ̀kalẹ̀, yá tó fayọ̀ wọnú ọdún tuntun. Ẹ gba ìjúbà wa o, ẹ má padà lẹ́yìn wa. Jésù agbára wa, àmín. Praise the Lord, praise the living Jesus. Our God is good. Mo kí gbogbo ẹ̀mí ènìyàn, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà ní wákàtí àti àkókò yìí. Yálà alẹ́ la wà, ọ̀sán la wà, àárọ̀ la wà, a ṣẹ̀ṣẹ̀ jí ni, àmúra àti sùn ni, àwọn míì ti wà lójú oorun. Mo kí gbogbo wa
lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà pé a kú ìsinmi ọjọ́ ológo tòní, ìsinmi àkọ́kọ́ nínú oṣù náà rèé. Ọlọ́run ló fún wa lórí ọ̀fẹ́, agbára wa kọ́, mímọ̀ ṣe wa kọ́, kì í ṣe pé a màdúrà gbà, kì í ṣe pé a màwẹ̀ gbà, kì í ṣe pé bóyá a jẹ́ ọ̀kankan lọ́dọ̀ Ọlọ́run. Ó wu Ọlọ́run ló fi fún wa lórí ọ̀fẹ́ yìí. Èrò ọ̀tá ìmọ̀ ọ̀tá lórí wa, Ọlọ́run ló ń yí dànù. Agbára Ọlọ́run ló gbé wa dúró, agbára Ọlọ́run ló gbé wa ga, agbára Ọlọ́run ni òjá jábọ́, agbára Ọlọ́run ni òjá ṣubú dẹrù ògonù. Tó wá jẹ́ bẹ́ẹ̀ ní wákàtí àti àkókò yìí, Ọlọ́run Elédùmarè gba ọpẹ́ wa, gba ìyìn wa, Ọlọ́run gba ọpẹ́ wa, onímájẹ̀mú ọba àrà gba ọpẹ́ wa, ẹ̀mí mímọ́ súre fún wa, má padà lẹ́yìn wa. Èmi ọmọ yín olólùfẹ́ yín Koiki Malaika, wòlíì àti ajíhìnrere àgbáyé ni, gẹ́gẹ́ bí àṣẹ tá a fún mi lò ìpè kí n máa ṣe program yìí ní time àti hour tọ́lọ́run fi fún wa lónìí lórúkọ Jésù. Ìta máa ṣe lónìí, arọ̀ ọ̀run yóò rọ̀ mọ́. Agbára mímọ́ tí ń bẹ lọ́wọ́ Ọlọ́run lórúkọ Jésù yóò jẹ́ kádùá wa ṣe ìtẹ́wọ́gbà. Àṣẹ tí ń bẹ lọ́wọ́ Elédùmarè yóò jẹ́ kí àdúrà wa ṣe ìtẹ́wọ́gbà. Ẹ̀bẹ̀ wa àti àdúrà wa lónìí lórúkọ Jésù yóò jẹ́ ìtẹ́wọ́gbà. A ò ní gbàdúrà náà lásán, a ò ní ra dátà lásán. Èmi àtẹ̀yin lórúkọ Jésù a ó rí ìbùkún Ọlọ́run. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ pé tọ́pìkì tòní pé ìbùkún blessing lòun pè fún wa lórúkọ Jésù yóò mọ́ wa lára. Gbogbo ìdáwọ́lé wa ní rere yóò yọrí sáyọ̀. Ẹ̀ṣẹ̀ tó ń díni lọ́wọ́ tí ń díni lọ́nà tí ì jẹ́ kí èèyàn rí ìbùkún Ọlọ́run gbà lórúkọ Jésù Ọlọ́run Elédùmarè á parẹ́ nínú ayé wa. Èyí tá a bá ti dá Ọlọ́run Elédùmarè á mú kúrò. Èyí tí a bá tí ì dá lórúkọ Jésù tó jọ mẹ́ṣẹ̀ Ọlọ́run ò ní jẹ́ á dá. Ọlọ́run á bọ́sọ ẹ̀ṣẹ̀ sọnù lọ́rùn wa, á ṣíjú àánú wò wá, á sì gbọ́ àdúrà wa. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù ọba agbára, àmín. Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́ sà, bàbá ṣe ń wọ lórí ètò yìí, ẹ jẹ́ ká máa share kó lè dé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́, kó lè dé ọ̀dọ̀ ẹbí, kó lè dé gbogbo ojúlùmọ̀ lórúkọ Jésù. Ọwọ́ wa tá a fi ń ṣe àyẹ, ọwọ́ náà a ò ní fi gbókù ọmọ sí lórúkọ Jésù. Ire la fọwọ́ wa gbà. Wọn bá tó kù tọdún yóò fi parí, Ọlọ́run á bùkún fún wa. Ilé wa, ọ̀nà wa, iṣẹ́ wa, gbogbo ohun tá à ń ṣe ní rere lórúkọ Jésù Ọlọ́run á bùkún fún. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́ iyọ̀ àti kándù tó bá wà lọ́wọ́ wa, kándù blue la fẹ́ lò lásàálẹ́ yìí. Tó bá dẹ̀ ká mú pé a rí ẹni tó bá jẹ́ pé kò ní kándù búlù ní àrọ́wọ́tó, ẹ ṣáà ti mú iyọ̀ sítòsí. Bàbá ṣe ń gbàdúrà yẹ lórúkọ Jésù, gbogbo iṣẹ́ ìṣelógo tí Ọlọ́run sọ pé kí búlù yẹ, búlù kándù àti iyọ̀ yẹ kó ṣe fún wa yóò mọ́ wa lára. A ó rojú rere àánú Ọlọ́run. Iyọ̀ yóò sì wọnú iṣẹ́ wa, iyọ̀ á wọnú ayé wa, iyọ̀ wa ò sì ní dòbu. Ìmọ́lẹ̀ àánú wa lórúkọ Jésù ayé ò ní gbà lọ́wọ́ wa, yóò máa jẹ́ fún wa. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa, àmín. Mo ń fi àsìkò yìí sọ fún gbogbo wa wípé gẹ́gẹ́ bí Olúwa ṣe páláṣẹ tá a fi jáde lónìí ni wípé blue candle àti iyọ̀ Olúwa ní pé ká lò fún Sunday mẹ́rin yìí tí ọdún yìí yóò fi kẹ́rù rẹ̀ nílẹ̀. Òun ni Olúwa ní pé ká lò fún Friday mẹ́rin tí ọdún yìí yóò fi kẹ́rù rẹ̀ nílẹ̀. Ó ní ká béèrè fún èyí tí ń ṣe ìbùkún ọ̀run, ìbùkún àgbọn ìgbọ́n tí Ọlọ́run tó ń sọ̀kalẹ̀ fún wa. Ó ní nínú ọdún yìí, ó ní lórúkọ tí Bàbá tí Ọmọ tí Ẹ̀mí Mímọ́, ó lé mi pẹ̀lú rẹ yóò rí ìbùkún Ọlọ́run lò. Ó ní ìbùkún tí ayé kan ò lè dí lọ́wọ́, ìbùkún tí ayé kan ò lè dí lọ́nà, ìbùkún tí ayé kan ò lè fàya, ìbùkún tí ayé kan ò lè gbé ìdíwọ́ àti ìdènà bá. Ó lòun Ọlọ́run Elédùmarè fẹ́ fi fún wa nínú oṣù yìí títí a fi parí oṣù yìí. Ó ní eléyìí tó ń sọ̀kalẹ̀ yìí, ó lòun la ó fi la ọdún ìjà, ó lòun la ó tún gbé wọnú ọdún tuntun. Ó ní 2022 yẹ, ó ní yóò rọ̀ wá lọ́rùn ju tàtẹ̀yìn wá lọ. Ó ní ṣùgbọ́n tọ́lọ́run sọ fún wa wípé gbogbo ẹni tó bá fẹ́ kí àṣẹ àti ìlérí kó ṣẹ mọ́ òun lára, ó ní pé kó jáwọ́ nínú ẹ̀ṣẹ̀, ó ní kó jáwọ́ nínú iṣẹ́ ibi ṣíṣe, ó ní kó jáwọ́ nínú iṣẹ́ àtakò, ó ní kó má rí ẹni tó ṣe rere kó bínú sí, ó ní kó má rẹni tó ń gòkè. Ó dàbí pé a máa ṣèjì venue yìí ó tí inú ìbá ń ṣe bákan. Okay, praise the Lord. Torí mi ò ní fẹ́ kí network yẹ kó ṣe bákan bákan. So Olúwa ní wípé ó ní ká jáwọ́ nínú iṣẹ́ ẹ̀ṣẹ̀ kí àdúrà àti ìlérí àti májẹ̀mú tó ṣe fẹ́mi àti ìwọ lónìí kó lè wá sí ìmúṣẹ. Lórúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ tèmi pẹ̀lú rẹ bá dá tí ò ní jẹ́ kí ìlérí Ọlọ́run iṣẹ́ mọ́ wa lára ní rere, Ọlọ́run Elédùmarè á dáríjì wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti mú wa dá, èyí tá a ti dá tá ò mọ̀, èyí tá bàbá ńlá wa ti dá, èyí tí ìyá ńlá wa ti dá, èyí tí ìdílé wa ti dá, èyí tó gunú ẹ̀jẹ̀ ti dá, ní orúkọ tí Bàbá tí Ọmọ tí Ẹ̀mí Mímọ́, Ọlọ́run á dáríjì wa. Ọlọ́run á fàánú dáríjì wa. Kò ní jẹ́ ó dènà re wa lọ́wọ́.
kò ní jẹ́ ó dènà àdúrà wa lọ́wọ́ ìbùkún àti àánú orísun àánú ọlọ́run alààyè tí kì í gbẹ lórúkọ tí a bá ti ọmọ tiẹ̀ mọ́ yóò jẹ́ tèmi àtẹ̀yìn. I'm greeting everybody once again. Good afternoon, good morning. Some people they are sleeping now. I'm greeting you good evening. I'm greeting everybody. A rí ẹni tí ò gbọ́ Yorùbá, a rí ẹni tó gbọ́ tí ò gbọ́ Yorùbá nínú wa. That is why tó fi jẹ́ pé àwa fẹ́ sọ eléyìí. So this is our program for four week Sunday and 4 week Friday. God told me that we shall each person we shall get one candle, blue candle, and the short to be doing prayer for this 4 week Sunday and 4 week Friday. By grace of God, God promised us that this remaining month that we end 2021 through 2022, from January to December of 2022, He is already shower and blessing us with a abundant blessing that no enemy can stop. That is why we will use blue candle. That is why we will use short to do the prayer for 4 Sunday, for 4 Friday. God bless us as you do so in the name of Jesus Christ. Amen. God will bless our work. Amen. He will bless our hustle. He will bless hand of our work in the name of Jesus Christ. Amen. He will bless our ministry. Amen. He will bless our children. Amen. Bless our husband. Amen. Bless our friend. Amen. Bless our platform. Amen. Bless all good things we are doing in the name of Jesus Christ. Amen. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ìyanu ńlá yóò ṣẹlẹ̀. Verse 2. The book of Genesis 12:2. Èmi ó sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá. Olúwa ń sọ ìlérí fún èmi àti ìwọ pé òun ó sọ èmi àti ìwọ di orílẹ̀-èdè ńlá. Èmi ó sì bù sí fún ọ. Olóhun yóò sì bù sí fún èmi àti ìwọ. Èmi ó sì sọ orúkọ rẹ di ńlá. Olóhun yóò sọ orúkọ wa di ńlá. Ìbùkún ni ìwọ ó sì já sí. Ọlọ́run ní ìbùkún ni èmi pẹ̀lú rẹ yóò sì já sí. Praise the Lord. Praise the living Jesus. Our God is good. The book of Genesis chapter 12:2. Ó ń sọ fún wa wípé ó ní èmi yóò sọ ọ́ di orílẹ̀-èdè ńlá. Èmi yóò sì bù sí fún ọ. Èmi yóò sì sọ orúkọ rẹ di ńlá. Ìbùkún ni ìwọ yóò sì já sí. Praise the Lord. Onímájẹ̀mú sọ wípé Olóhun yóò sọ èmi àti ìwọ di orílẹ̀-èdè ńlá. Olóhun yóò sì bùkún sí fún èmi àti ìwọ. Ó ní gbogbo akitiyan wa àti wàhálà wa àti làálàá wa lókè yẹ̀pẹ̀. Ọlọ́run ní pípé láti òní lọ. Olóhun ó bùkún fún èmi àti ìwọ. Olóhun yóò sì bù sí fún wa. Ó ní gbogbo wàhálà wa níwájú ohun Ọlọ́run ó ní kò ní lọ lásán. Ó ní bẹ́ẹ̀ ni kò ní lọ lófo. Olóhun yóò sọ wá di orílẹ̀-èdè. Òun ó sọ wá di púpọ̀ sí. Májẹ̀mú tí Ọlọ́run sọ fún bàbá wa Abraham lélẹ́yìí tó fi sọ bàbá wa Abraham tó fi sọ́dọ̀ Abrahamu. Ó ń sọ fún èmi àti ìwọ. Ó ní kò yẹ àwa náà sílẹ̀ ní ìgbà tẹ́mi pẹ̀lú rẹ tá a bá ti gbàgbọ́. What's happening? Is it possible? You want to change the power? Right. It's like, sorry, we are changing the. Thank you. God bless everybody. Amen. Olúwa sọ wípé òun ó bù sí fún ẹ̀mẹ́ta. If you see that English Bible, read it for me. Genesis 12:2. Olúwa lóhun yóò bùkún fún èmi àti ìwọ lónìí lórúkọ Jésù. Ọlọ́run kó bùkún sí èmi àti ìwọ. Ọlọ́run kó bùkún fún ọ̀nà wa. Ọlọ́run kó bùkún ilé wa. Májẹ̀mú Ọlọ́run ni kò ní àtúnwí asán. Ohun tó kàn sọ wípé ká ṣe níbẹ̀ ni wípé káwa yà kúrò nínú ẹ̀ṣẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tá ti ṣẹ̀ kí onímájẹ̀mú kó dáríjì wá. Kó fa ìwé ẹsẹ̀ wa ya. Read the Bible in English for me. And I will make of thee a great nation. And he will make you a great nation. And I will bless thee. And he will bless thee. And make thy name great. And make thy name great. And thou shalt be a blessing. And thou shalt be blessing for us in the name of Jesus Christ. Amen. Genesis chapter 12:2. He says that. Olóhun yóò bùkún iṣẹ́ wa. Òun yóò sọ wá di orílẹ̀-èdè. Òun ó bù sí iṣẹ́ wa. Òun ó bù sí ilé wa. Òun ó bù sí ọ̀nà wa. Tí àwa bá ti yẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀. Ohun tí Ọlọ́run sọ nìyẹn
lórúkọ Jésù bẹ́ẹ̀ ló máa rí fún wa Àmín. Ọlọ́run Elédùmarè yóò bùkún sí fún wa Àmín. yóò sọ ilé wa di ìbùkún Àmín. yóò sọ iṣẹ́ wa di ìbùkún Àmín. yóò sọ ọ̀nà wa di ìbùkún Àmín. a ó rí bá ti ṣe Àmín. èmi pẹ̀lú rẹ yóò rọnà gbégbà Àmín. ojú òní tì wá Àmín. lórúkọ tí a bá ti ọmọ tí ẹ̀mí mọ́ a ó lo àlùyọ Àmín. lórúkọ Jésù Ọlọ́run yóò sọ wá di bàbá orílẹ̀-èdè Àmín. yóò sọ wá di ìjẹ́ orílẹ̀-èdè Àmín. it will make us a nation of the whole world in the name of Jesus Christ Amen. ìmọ́lẹ̀ Ọlọ́run yóò tàn Àmín. ògo Ọlọ́run yóò farahàn Àmín. gbogbo ẹ̀mí tó bá fẹ́ dí èmi àti ìwọ lọ́wọ́ láti pé ká má rí ìbùkún ìgbà Ọlọ́run yóò yà wọ́n yà wá Àmín. gbogbo ẹ̀mí èṣù ẹ̀mí sàtánì kékeré ẹ̀mí sàtánì ńlá lórúkọ Jésù Ọlọ́run agbágbára lọ́wọ́ wọn Àmín. ìmọ̀ ọ̀tá èrò ọ̀tá kò ní ṣe mọ́ wa lára Àmín. orí èmi àti ìwọ kò ní gbàbọ̀dè Àmín. èmi pẹ̀lú rẹ yóò lálùyọ Àmín. a ò ní lálùwọlẹ̀ Àmín. there is no time for waste today pápá to deliver the message of God to everybody ètò kùkù sí wa lọ́wọ́ you are the one who we know if I deliver the message you are the one we know how to manifest how to do to pack it well the message of God you are the one I'm the one that I will know how to do it to manifest in the will of the God so ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe èmi mo mọ̀ bó ṣe máa ṣe tí má jẹ̀mú Ọlọ́run fi máa ṣe mọ́ wa lára Ọlọ́run ti sọ àṣẹ rẹ̀ ó sì ti sọ sí ohùn ó sọ onítọ́ abá ti sọ sí ohùn ìránṣẹ́ rẹ̀ ló sọ jáde ohun tí Ọlọ́run fọ sínú pèmí ni pèmí ń fọ jáde ní wákàtí àti àkókò yìí ohun tó Ọlọ́run lóhun ó ṣe fẹ́mi àti ìwọ nìyẹn He said that 4 weeks Sunday weeks that he remain this 2021 that he will go away you should do the fasting and prayer one blue candle and the one song to do prayer and the 4th Friday God says as you do it for everybody I know that he sent me as a Susan as a servant of God that is why I'm delivering it for you now Ọlọ́run ò ní dí yín lọ́wọ́ gbogbo tó bá fẹ́ dí ra èmi àtẹ̀yìn lọ́wọ́ ní wákàtí àti àkókò ìlórúkọ Jésù kò ní ṣeé ṣe èmi pẹ̀lú rẹ yóò rí bá ti ṣe àrọ́nà gbégbà ogun alátakò lórúkọ Jésù Ọlọ́run amúkúrò nú ọ̀nà èmi àti ìwọ alátakò yìí ti pẹ́ tó ti ń takò èmi àti ìwọ Ọlọ́run agbágbára lọ́wọ́ rẹ̀ ìmọ̀ ọ̀tá dasán lórí èmi àti ìwọ ìbùkún tọ́lọ́run sọ pé ń sọ̀kalẹ̀ níwọ̀n bá tó tọdún yóò fi parí tàbí wọnú ọdún 2022 ayé ò ní gbàgbọ́ èṣù ò ní gbàgbọ́ àwọn afìjà wá ire ayọ̀ ẹni láti gba ògo ẹni nù wọn ò ní lágbára lórí èmi àti ìwọ lórúkọ Jésù a ò ní rànì rà a ò ní rànì sọnù ire àti àánú Ọlọ́run yóò máa tọ̀ èmi àti ìwọ lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo àwa yóò sì máa gbélé Olúwa láéláé àmín. Deuteronomy 24 verse 2 what is it say? Deuteronomy Deuteronomy 28 verse 2 kí ló wí. Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ̀ sórí yín. Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sí orí èmi àti ẹ̀yin tó bá gba Ọlọ́run gbọ́ tó fi ẹsẹ̀ sílẹ̀ tí ò ṣe alátakò tí ò bá tèèyàn jẹ́ tí ò dúró gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń lò fún iṣẹ́ ẹbí tí ò dúró gẹ́gẹ́ bí ẹni tó ti gbé ẹ̀mí òkùnkùn mì tí ò dúró gẹ́gẹ́ bí ẹni tó sọ pé òun ṣàfẹ́ frustrate rẹ̀ títí ẹ̀mí rẹ̀ ó fi bọ́ Ọlọ́run ń sọ fún èmi àti ìwọ wípé kíni ó ní gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sórí èmi àti ìwọ yóò sì bá ọ. ó ní yóò sì bá èmi àti ìwọ bí ìwọ bá fetí sí òun. ó ní tí èmi pẹ̀lú rẹ bá ń fi etí sí ohùn Ọlọ́run wa praise the Lord praise the living Jesus our God is good praise the Lord Ọlọ́run sọ wípé ó ń sọ nínú ìwé Deuteronomy 28 verse 2 ó ní gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sí orí èmi àti ìwọ ó ní ìbùkún wọ̀nyí yóò sì bá èmi àti ìwọ ó ní bí ìwọ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ praise the Lord ó ní ìbùkún ni fún èmi àti ìwọ ní ìlú ó ní ìbùkún ni fún wa ní oko lórí gbogbo tẹ́mi pẹ̀lú ẹ bá dáwọ́lé látòní lórúkọ Jésù Ọlọ́run Elédùmarè yóò bless wa. Àmín. The blessing of God shall shower upon our work in the name of Jesus Christ. Amen. Our work will not be in vain in the name of Jesus Christ. Amen. We will prosper in the name of Jesus Christ. Amen. Our work will be blessed in the Lord in the name of Jesus Christ. Amen. Bẹ́ẹ̀ ló máa rí fún wa Àmín. kò ní yí padà Àmín. Jésù Olúwa wa àmín. And all these blessings shall come on thee. You will see what God say. He say all these blessings shall come on thee And overtake thee. and overtake thee. If thou shalt hearken unto the voice of the Give Lord. us thou and what? If thou shalt hearken. If thou shalt Hearken hearken unto the voice of the Lord. unto the voice of what? Of the Lord. Of the Lord. Praise the Lord. Hallelujah. See the covenant of God for you between you and me. God says the people who believe him, the people who not commit adultery or sin or anything that God is not one,
He said he will bless us in the name of Jesus Christ. Amen. So shall it be. Amen. Ó ní gbogbo ìbùkún wọ̀nyí yóò ṣiṣẹ́ sí orí èmi àti ìwọ. Ó ní bí ìwọ bá fetí sílẹ̀ gbọ́ ohùn Ọlọ́run rẹ lórúkọ Jésù, Ọlọ́run kó máa ràn wá lọ́wọ́. Àmín. Ìbùkún Ọlọ́run kó máa bẹ̀mí àti ìwọ gbé. Àmín. You are welcome, my prophetess from Cameroon. You are welcome. God bless you. God bless you. God bless you. So shall it be in the name of Jesus Christ. Amen. You are welcome. You are welcome. You are welcome. You are welcome. Angels Guiding Christ Ministry, Cameroon, said you greeting her. I'm greeting you too. I'm greeting the both of our fans of our ministry in Cameroon. Good evening, good afternoon. God will bless you. Amen. He will bless you in abundantly. Amen. Lórúkọ Jésù, Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Amen. I'm greeting you, my dear son, my dear brother, my dear fellow people, Jackson Keita. God bless you from America. Amen. From Maryland, you are welcome. God bless you. Amen. As today Sunday, God bless you. Amen. Mo kí yín o, ní gbogbo yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Gbogbo yín pátápátá ni mo kí lórúkọ Jésù. Ìbùkún Ọlọ́run yóò wá èmi àti ìwọ kan. Àmín. Orí wa ò ní gbẹ́bọ́. Àmín. Orí èmi àti ìwọ ò ní gbẹ̀bọ̀dì. Àmín. Ẹ jọ̀ọ́ tá a bá rẹ́ni tó ti mú kándù rẹ̀ dání. Blue candle with our sword for this night prayer. Please, I don't want everybody. Yes, I'm seeing you. Yes, I want everybody to hold it. If you don't get buy a candle, blue candle today, please, I want you to hold your sword to do the work. When Friday is coming, you will buy your blue candle and the sword. God will bless everybody in the name of Jesus Christ. Amen. I'm seeing you, our Jackson Kata, yes. Mommy, may you live long. Amen. God bless you. God bless you and you too. And everybody in this platform. They will live long. Amen. Premature death, it cannot be our portion in the name of Jesus Christ. Amen. God will bless us in the name of Jesus Christ. Amen. I'm greeting everybody. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mú iyọ̀ yẹn dání. Ẹ bá wa mú kádù yẹn dání tí ń ṣe búlù. Abárẹ́ni tí ò bá tí ì ra tiẹ̀. Ẹ jọ̀ọ́ kó mú iyọ̀ yẹn dání. Lórúkọ Jésù iyọ̀ wa ò ní dòbu. Àmín. Iyọ̀ wa ò ní dòbu. Àmín. Iná ìmọ́lẹ̀ wa, iná àánú wa lórúkọ Jésù kò ní kú. Àmín. Ọlọ́run Elédùmarè tí ń wọṣọ àánú fún ni yóò wọṣọ àánú fún wa. Àmín. Ọlọ́run Elédùmarè tí ń gbéni ró yóò gbé wa ró. Àmín. Ọlọ́run Elédùmarè tí ń gbéni ga yóò gbé wa ga. Àmín. Yóò gbé wa ga jọ̀tá lọ. Àmín. Bí ọ̀tá fẹ́ bí ọ̀tá kọ̀ ìmọ̀ rẹ̀ yóò dasán. Àmín. Èrò rẹ̀ yóò dòfo. Àmín. Lórúkọ Jésù bẹ́ẹ̀ ló máa rí. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. I want you to back for that first Genesis 12 verse 3. Read it for me. 12 verse 3. Genesis 12 verse 3. Èmi yóò bùkún fún àwọn tí ń súre fún ọ. Ó ní èmi yóò bùkún fún àwọn tó ń súre fún ọ. Ẹni tí ń fi oore ni èmi ó sì ẹni tí ń fi ọrẹ ni èmi ó sì fi ré. Praise the Lord. Hallelujah. Èmi yóò fi ìbùkún fún àwọn tí ń súre fún ọ. See why Oya carry that English Bible. Later you will read it. The God says His promise for verse 3 that He will bless our world. He will bless those people that is praying for us. The people that is praying for you. God says He will bless them. You are welcome, my dear prophet. Ẹ̀rí Tọ́lání Ọládélé. You are welcome. God bless you in the name of Jesus Christ. Amen. Iṣẹ́ ọwọ́ yín kò ní dìbàjẹ́. Àmín. Ìpè yín yóò fọ̀ yóò lọ àgbáyé já. Àmín. Ire tọ́lọ̀ ti ṣe fún yín kò ní bàjẹ́. Àmín. I'm greeting you, my dear prophet. Oyègúnlẹ̀ Adédoyin mo dúpẹ́. God bless you. Amen. Fásitì yẹn sọ pé ó ní èmi yóò bùkún fún àwọn tí ń súre fún wa. Gbogbo ẹni tó ń fẹ́ ká ṣe rere. Gbogbo ẹni tó ń gbàdúrà fún èmi àti ìwọ. Gbogbo ẹni tí ò fẹ́ ìjákulẹ̀ fún wa. Gbogbo ẹni tó ń fẹ́ ká tẹ̀síwájú. Gbogbo ẹni tó fẹ́ ká gòkè àgùnlà. Gbogbo ẹni tó fẹ́ ká làlùyọ. Gbogbo ẹni tí ò fẹ́ ká jábọ́ lórí òkè àkàbà ògo. Bíbélì yìí ń sọ fún mi wípé Ọlọ́run yóò bùkún fún àwọn tó ń súre fún èmi àti ìwọ. Kà síwájú sí ní Yorùbá o tó ka English ẹ̀. Ẹni tí ń fi ọrẹ ni èmi ó sì fi ré. Ẹ̀túgbọ́ tọ́lọ́run sọ ó ní gbogbo ẹni tó ń fi èmi àti ìwọ rẹ́ Ọlọ́run yóò fi wọ́n rẹ́. God bless you as you are giving love and life. God bless you. God bless you. Don't forget to put our love and life. Very, very important.
Very, very important. God will love you as you are doing so. Amen. God will like your work in the name of Jesus Christ. Amen. As you are doing this one, you will not go in vain. Amen. For today's program that is started, we are going to 4 weeks for this special program. Sunday 4, Friday 4, with 1 candle, blue candle with salt. God said He will bless our home. He will bless our work. Amen. He will bless our ministry. Amen. He will bless our children. Amen. He will bless our fellow people. Amen. He will bless those people that they are praying for us. Amen. But Ọlọ́run sọ wípé the people that they are causing us in our back or in our dream or in our front, God said He will cause them. Oh, I pray for those people that they are helping me share this program and typing amen and be looking attentively to me and be listening attentively to me. I pray and decree this hour of our prayer night in the name of Jesus Christ. Those people that they are taking you calls, that the people that they are taking you calls in the back or your front, as from today, God will cause them in the name of Jesus Christ. Amen. Those people that they are causing your war, they will cause in the name of Jesus Christ. Amen. They will not prosper. Amen. Those people that they are want bad thing for you, the bad thing will turn back to them. Amen. In the name of Jesus Christ. Amen. Back to sender in the name of Amen. Jesus Christ. Amen. Those people that he want you to spoil, these people that he want you to fall, these people that they want your work to spoil, they will spoil in the name of Jesus Christ. Amen. You will not die. Amen. We serve, they will not die. Amen. Our ministry will not die. Amen. Our fellowship will not die. Amen. Our ministry will not die. Amen. He will not collapse. Amen. He will not collapse. Amen. He will not demolish. Amen. Enemy will not demolish our wall. Amen. Enemy will not demolish our wall. Amen. In the name of Jesus Christ. Amen. Bíbélì mi sọ wípé ó ní gbogbo ẹni tó ń fi èmi àti ìwọ ré ó lóun lòun yóò fi ré ó nínú rẹ̀ ni yóò ti bùkún fún gbogbo ìdílé ayé. Praise the Lord. Hallelujah. See what our covenant is. God do that promise between me and you. Those people that is like good thing to do, those people that is blessing you in your back and in your front, those people that is not cause you. Anybody who cause you, they will cause in the name of Jesus Christ. Amen. They will cause in the name of Jesus Christ. Amen. Who cause your children, they will call. Amen. Who cause your husband, they will call. Amen. Who cause your wife, they will call. Amen. Who cause your ministry, they will call. Amen. Who want you to die, they will die. Amen. Who want you to fall, they will fall. Amen. They will fall. Amen. They will fall. Amen. They will fall. Amen. Our enemy will fall. Amen. Our enemy will fall. Amen. They will get together, they cannot do anything for us in the name of Jesus Christ. Fire of heaven will turn them in the name of Jesus Christ. Amen. Fire of heaven, he will turn the head of our enemy in the name of Jesus Christ. Amen. In the name of Jesus Christ. Amen. Read it in English for me, please. Because I'm already high enough. And I will bless them that bless thee, God say they will bless the people who bless you. and curse him that curseth you. The people who curse you, God said they will curse them. And in thee shall all families of the earth be blessed. In this world. And in thee shall all families In this our family of the earth of the earth. be blessed. It will be blessed. Ọlọ́run sọ wípé nípa eléyìí òun yóò bùkún fún wa ní gbogbo wa a ó di ìdílé ayé. Ọlọ́run yóò sọ èmi àti wọ́n di ìdílé ayé. Nígbà tí Ọlọ́run bá bùkún fún èmi àti wọ́n tá àti ìdílé ayé báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? What's the meaning of that word? That word that we read in the end in Yorùbá. Ọlọ́run sọ fún èmi àti wọ́n nígbà tí Ọlọ́run bá bùkún fún èmi àti wọ́n tó bùkún ẹ fún ẹni tó ń bùkún tó ń gbàdúrà fún wa pé ká kó dáa fún wa. Ọlọ́run á wá sọ èmi àti ìwọ á wá sọ wá di ọlọ́rọ̀ àwa wá dé bẹ̀rẹ̀ sí máa ṣe fún ènìyàn àtẹni tá a mọ̀ á bẹ̀rẹ̀ sí máa bless wọn òun ìtumọ̀ rẹ̀. Ọlọ́run sọ pé òun yóò sọ èmi pẹ̀lú rẹ̀ di a woman of a nation, a blessing of a nation, a father of a nation. That is what God is saying here. Láti òní lọ lórúkọ Jésù ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé Ọlọ́run ẹ̀mí mímọ́ ó yá sọ wá dẹni ìbùkún fún jùlọ. Àmín. Láti òní lọ èmi pẹ̀lú rẹ di bàbá orílẹ̀-èdè. Àmín. Láti òní lọ èmi pẹ̀lú rẹ di ìyá orílẹ̀-èdè. Àmín. Láti òní lọ lórúkọ Jésù á dẹni ìbùkún fún jùlọ. Àmín. Ẹni tó ń fi wárí ó dẹni ìfiré. Àmín.
Àmín. ẹni tó ń fi wá bú ó dẹni ìfibú Àmín. ẹni tó ń fi wá pa ó dẹni ìfipá Àmín. ẹni tó gbé èmi àti wọlé yìí ó dẹni ẹ̀gàn Àmín. ó dẹni ègún Àmín. ó dẹni ègún Àmín. ọlọ́run ló sọ àwa kọ́ la sọ ó dẹni ègún Àmín. ó dẹni èpè Àmín. ó dẹni ègún Àmín. ṣùgbọ́n gbogbo ẹni tó ń gbàdúrà fún wa tó ń súre fún wa ó dẹni ìbùkún fún Àmín. ó dẹni ìbùkún fún Àmín. ní ilé àti oko rẹ̀ ó dẹni ìbùkún fún Àmín. ilé àti ọ̀nà wa ó dẹni ìbùkún fún Àmín. ilé wa àti ọkọ wa ó dẹni ìbùkún fún Àmín. iṣẹ́ wa dẹni ìbùkún fún Àmín. bẹ́ẹ̀ ló máa rí fún wa Àmín. kò yí padà Àmín. Jésù Olúwa wa àmín. Hold your candle and your sword. Please, I'm begging you in the name of Jesus Christ. Your blue candle, if it is not in your hand now, take your sword and hold it. Lórúkọ Jésù, iyọ̀ ayérayé ni wá, iyọ̀ wa ò ní dòbu. Àmín. We are a salt of this world. Our salt will not turn to the bad thing in the name of Jesus Christ. Amen. Enemy will not collect our joy in our heart in the name of Jesus Christ. Amen. Iná ẹ̀mí wa, iná ìbùkún wa lórúkọ Jésù kò ní kú. Amen. Ayé ò ní gbà lọ́wọ́ wa. Amen. Ojú rere àti àánú Ọlọ́run yóò máa tọ̀ wá lẹ́yìn. Amen. Bẹ́ẹ̀ ló máa rí. Amen. Kò yí padà. Amen. Jésù ọba agbára. Amen. Àmín. A ó máa tẹ̀síwájú nínú ìwé mímọ́ wa. We will go to the book of Job. Book of Job, chapter 5, verse 17. Praise the Lord. God bless you as you are giving love and like. God will love you and like you. Amen. Go. Five 17. Kíyèsí, ìbùkún ni fún ẹni tí Ọlọ́run bá wí, nítorí náà má ṣe gan ìbáwí Olódùmarè. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. God says in the book of Job, chapter 5, verse 17. Ó ní kí wọ́n Kíyèsí, Okay. Oh, I made a mistake. I'm reading the book of what? The proverb. Job. Job 5:17. Kíyèsí, ìbùkún ni fún ẹni tí Ọlọ́run bá wí. Nítorí náà, má ṣe gan ìbáwí Olódùmarè. Read it in English fast. Don't waste time. behold, Only behold, happy is the man whom God corrected. happy in the man who God directed, Who God corrected. who God corrected. Therefore, Therefore, despise not thou the chastening despite of what? the Despite what? Be reading it and let me hear it. Despise Uh-huh. not thou Despite not doubt, the chastening the certain of what? of the Almighty. Of the Almighty. Praise the Lord. Hallelujah. In Yorùbá, ó sọ fún wa wípé níbí, ó ní kíyèsí, ìbùkún ni fún ẹni tí Ọlọ́run bá wí. Nítorí náà, má ṣe gan ìbáwí Olódùmarè. You see, when God love you, He will direct you to the right way. That is why I firstly say, as God directed me, as God ministered to me, He said, this word for four Sunday, 4 Friday, for blessing that He promised us, He will be manifest. If what? If you do what? If you follow the instruction of God. Because if God love you, He will direct you to the right way. Ẹni tó ń fi ẹsẹ̀ yẹ̀yẹ́ máa fi ẹsẹ̀ yẹ̀yẹ́. Ìwọ sá ti gbàgbọ́ nínú Ọlọ́run. Tó o bá ti gbàgbọ́ nínú Ọlọ́run alààyè, ògo rẹ máa di mímọ̀ káàkiri gbogbo àgbáyé. Ẹni tí bàbá bá fẹ́ràn ni bàbá ń bá wí. Ọmọ tí bàbá bá fẹ́ràn ọmọ rẹ̀ á bá wí. When you love your son, you will direct him or her to the right way. You will tell him or her, don't do bad thing. Because if you follow this good instruction, you say when you grow up, the instruction that your mommy and your daddy give it to you, it will be in your mind. You will follow it. Don't steal. Don't commit adultery. Don't move with bad gang.
When your mommy and your daddy tell you that you follow your mommy and your daddy, when you are grown up, this is trust on it within your mind, within your heart. You will not do bad thing. That is what God is saying in the book of Job. Job 17, Job 5, verse 17. When God loves you, He will direct you. That is why I say that God tell me that when you want this promise to be manifest in your life, you should remove your hand in the sin. Don't commit sin. Everybody, they are committing sin before. Every time they are committing sin. But you will be tell God that God, as from today, I promise you, I will not commit any sin unto you anymore. Because I want to be blessed. I want my work to bless. I want my children to bless. I want my husband, my wife to bless. I want my junior brother, junior sister to be blessed. I want my platform to be blessed. I want my fans to be blessed. That is why you will remove your hand unto world, unto the sin. You will follow instruction of God. Mo gbàdúrà ní wákàtí àti àkókò yìí, ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí èmi pẹ̀lú rẹ rí promise Ọlọ́run yìí, ìbùkún Ọlọ́run yìí tí ò ní jẹ́ ká rí músèrè jẹ lórúkọ Jésù, Ọlọ́run á gbà kúrò lọ́wọ́ wa. Àmín. Ó ní májẹ̀mú á gbà kúrò lọ́wọ́ wa. Àmín. Èṣù ẹ̀ṣẹ̀ lórúkọ Jésù kò ní gba ìbùkún wa nù. Àmín. Èṣù ẹ̀ṣẹ̀ kò ní da ire wa nù. Àmín. Èṣù ẹ̀ṣẹ̀ kò ní da ayọ̀ wa nù. Àmín. Gbogbo ọ̀nà tí èṣù àti ẹ̀ṣẹ̀ lè gbà láti pé ká má rí májẹ̀mú tọ́lọ́run bá wa dá nínú oṣù yìí títí wọnú ọdún tuntun tó la máa gbé wọnú ọdún tuntun lórúkọ Jésù, Ọlọ́run á bá wa lé wọn dànù. Àmín. Ogun èṣù lọ́nà wa, Ọlọ́run wó olulẹ̀. Àmín. Ogun ẹ̀ṣẹ̀ níwájú wa, Ọlọ́run wó olulẹ̀. Àmín. Ààbò Ọlọ́run tó níkẹ́ lórúkọ Jésù ò dájú ní ayé wa. Àmín. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn yí wa po. Àmín. Èmi pẹ̀lú rẹ̀ òṣùbù dẹrù ògónù. Àmín. Bẹ́ẹ̀ ló máa rí. Àmín. Kò yí padà. Àmín. Jésù Olúwa wa. Àmín. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Our God is good. All the time. We are going to the book of Psalm, chapter 1. Verse 1. Ìbùkún ni fún ọkùnrin náà. Bíbélì mi sọ fún wípé ìwé Sáàmù chapter 1 verse 1 ó ní ìbùkún ni fún ọkùnrin náà Tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú. ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, Tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀. tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, Àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. See what God is promising us? Those people that is not mocking people, those people that is not scatter another person's work, those people that they are good, doing good, they are planned good, God said He will bless you. By the name of Jesus Christ, God will bless us in the name of Jesus Christ. Amen. The blessing of God will be upon us in the name of Jesus Christ. Amen. Shower of blessing will shower upon our head. Amen. The fall of heaven, the fall like a rain, the fall of blessing God from God like a rain, it will fall upon our head in the name of Jesus Christ. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Our God is good. All the time. So we are going to okay. Read verse 1 in English. Blessed is the man that walketh not. Be reading it small. Or as you read it by myself. We are read. Blessed is the man Blessed is the man that walketh not in the counsel. that he walketh out in the what? Not in the counsel Not in the counsel of the ungodly. of the ungodly, Nor standeth and not standeth in the way of sinners. in the way of sinners, Nor sitteth not seated in the seat of the scornful. in the seats of the comfort. The people, àwọn ẹlẹ́ṣẹ̀ ibùjókòó ẹlẹ́gàn, àwọn tí ò hùwà tí ò dára, Ọlọ́run sọ pé ó máa bless wọn.
As from today, in the name of Jesus Christ, we bless us in the name of Jesus Christ. Amen. We will not die. Amen. By the name of Jesus Christ, we will not die. Amen. Blessing of God that is sent to us today. That he told me, coin malaka coin. You should go out and tell the people that he's already sent a blessing for us. As from December, he said 4 weeks, Sunday, 4 weeks for Friday, as you do this prayer with the blue candle and the salt for everybody. God said the people that is not sit down with the people that they are mockery, their partner. God said we bless them in the name of Jesus Christ. Amen. We will not die. Amen. Gbogbo ẹni tí ọjọ́ kò ní jókòó ẹlẹ́sẹ̀ lórúkọ Jésù Ọlọ́run bùkún fún iṣẹ́ wa. Àmín. Gbogbo ẹni tí ò rìn nírìn àwọn ẹlẹ́gàn lórúkọ Jésù Ọlọ́run bùkún fún iṣẹ́ wa. Àmín. Gbogbo ẹnikẹ́ni ènìyàn gé ènìyàn tí ọjọ́ kò ní jókòó àwọn ẹlẹ́gàn lórúkọ Jésù Ọlọ́run bùkún fún wa. Àmín. Ògo Ọlọ́run farahàn. Àmín. Ìmọ́lẹ̀ Ọlọ́run tọ̀nù ayé wa. Àmín. Èmi pẹ̀lú rẹ̀ wà bákan náà mọ́. Àmín. Ìmọ́lẹ̀ Ọlọ́run ìbùkún Ọlọ́run lórúkọ Jésù yóò jẹ́ àjẹmọ́nú. Àmín. Bẹ́ẹ̀ ló máa rí. Àmín. Kò yí padà. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Our God is good. All the time. Now, we want to pray little like 8 minutes now before I go. No wasting of time because I'm started the fasting today now. 4 Sunday fasting with a salt and blue candle. 4 Friday fasting with blue candle and salt. It's not easy task. Ẹni tọ́lọ́run bá ti pè kò sí ohun tó lè ṣe. Mi ò ro eléyìí láàárọ̀. It's by the time we are in the service. By the time in our service, God ministered to one of us to give us a message for this work I'm doing today. In the morning, I told my children that this white garment I want to wear, they should iron it for me. But by the time we are in our service, God said, "Koin malaka kun." It's not that garment white that you think in your mind to wear. It's not the one you wear today. For this 4 Sunday and 4 Friday, you will wear your garment, blue garment, with the blue candle, with 1 salt, for prayer for you and for the whole nation. Because he is already sending a blessing to us, that they will take enter new year. Nothing I can do. I need to do it. Because it's God calling me and telling me so to do. It's not my thinking. It's not my power. It's God send me. I pray for everybody as I'm delivering the message and prophecy to you today. In the name of Jesus Christ, as from today that you are going anywhere, that you are going a good way. You will be blessed in the name of Jesus Christ. Amen. Your house will be blessed. Amen. Your work will be blessed. Amen. Your ministry will be blessed. Amen. Your children, your wife, your husband, your friend, the people who love you, they will be blessed. Amen. In the name of Jesus Christ. Amen. You are welcome, our daddy, our spiritual daddy. Good evening, sir. You are welcome, sir. How's today Sunday? How's the moment? How's everybody? My sister, my brother there. God bless you. You'll be blessed, our daddy. Amen. God bless. My Jackson, my son from US, Gans Carter. Oh, I greet you. God bless you. Amen. God bless you. Very Amen. soon now, I will come and meet you in Maryland. No doubt of it. Enemy cannot Enemy cannot stop it. Amen. They cannot stop. Amen. My 2 legs is on the plane. Amen. I will reach here. Amen. Because I like good things. God said people that love good things, they will be good. They will be see good. Oh, my work is good. Amen. No rushing for me. Amen. My God is there for me. Amen. My God is there for my people. Amen. My fans, my follower, my this platform, my ministry. God there for us. Amen. That is what is changing anything that he wants me to do. He will change my plan. I'm bringing his plan to me. That is why you see me blue. Blessing upon us in the name of Jesus Christ. Amen. Those people that join me now, those people that looking me in silence, those people that will look this program later after we finish it, God will bless them in the name of Jesus Christ. Amen. Bẹ́ẹ̀ ló máa rí kò yí padà. Jésù ọba agbára. Let me go quickly before I tell you how you will use the candle and the salt.
bí n bá ṣe ń sọ kí wọ́n náà kó máa sọ bí n bá ṣe ń sọ tó bá ṣe é ṣe you can tap it when I'm saying it. mo kọ̀ láti padà sínú òṣì máa sọ bẹ́ẹ̀. Mo kọ̀ láti padà sínú òṣì. mo kọ̀ láti padà sínú ìyà. Mo kọ̀ láti padà sínú ìyà. mo kọ̀ láti padà sínú àìsàn. Mo kọ̀ láti padà sínú àìsàn. mo kọ̀ láti padà sí mo kọ̀ láti kú ikú òjijì. Mo kọ̀ láti kú ikú òjijì. mo kọ̀ láti padà sínú ìpọ́njú. Mo kọ̀ láti padà sínú ìpọ́njú. mo kọ̀ láti padà sínú nínú àìrí aláàánú. Mo kọ̀ láti padà sínú àìráláàánú. mo kọ̀ láti rí ikú ọmọ. Mo kọ̀ láti rí ikú ọmọ. mo kọ̀ láti rí ikú ọkọ. Mo kọ̀ láti rí ikú ọkọ. mo kọ̀ láti rí ikú aya. Mo kọ̀ láti rí ikú aya. mo kọ̀ láti ràrìn rá. Mo kọ̀ láti ràrìn rá. mo kọ̀ láti ràrìn sọnù. Mo kọ̀ láti ràrìn sọnù. mo kọ̀ láti má gbé ẹ̀kọ́ rere ṣe láyé. Mo kọ̀ láti má gbé ẹ̀kọ́ rere ṣe láyé. mo kọ̀ láti má gbé ẹ̀kọ́ rere ṣe láyé. Mo kọ̀ láti má gbé ẹ̀kọ́ rere ṣe láyé. lórúkọ Jésù bẹ́ẹ̀ ló máa rí fún wa. Àmín. ìwọ èèyàn tó fẹ́ wò mí àwọn kan ti pè mí láti Canada àwọn kan pè mí ní gbogbo ìlú sá wípé àwọn wà níbi iṣẹ́ wípé bọ̀tà àwọn á wò ó ẹlòmíì lòun ò rí kádùbúlù rà pé torí ó pẹ́ káwọn tó gbọ́ èmi náà ò dẹ̀ gbọ́ mi ò kúkú rò láàárọ̀ ìgbà tá a wà nínú sáfíìsì ni mo gbọ́ so fún ìdí èyí mo dẹ̀ ní ẹ má wọrí ẹ sáàmù iyọ̀ yín dání òun ló jẹ́ nǹkan gbogbo rẹ̀ sílẹ̀ yí pé kí n lè sọ fún wọn torí àwọn tó máa padà wo program yìí nígbà tá a bá ṣe tán gbogbo bọ́dọ̀ ń ṣe ní kí n sọ yìí ní ká ẹ máa sọ ká ẹ máa sàmí lórúkọ Jésù orí èmi àti ìwọ ò ní gbàbọ̀dè Àmín. wọn ò ní forí wa gún ọṣẹ Àmín. wọn ò ní fẹ̀yà ara wa ṣe òkìkí owó Àmín. wọn ò ní fẹ̀yà ara àwọn ọmọ wa ṣe òkìkí owó Àmín. lórúkọ Jésù páàtì ara wa kò ní di ohun táyé fi ń gún ọṣẹ Àmín. lórúkọ Jésù ògo àti ẹwà Ọlọ́run nínú ayé wa yóò di mímọ̀ Àmín. bẹ́ẹ̀ ló máa rí Àmín. ó ti rí bẹ́ẹ̀ Àmín. kò yí padà Àmín. Jésù ọba agbára wa àmín. Àmín. Àmín lórúkọ Jésù. à ń fi eléyìí sọ fún gbogbo wa I will see this opportunity to tell our people and those people that is not here today and those people that is not here now I know that by grace of God on Friday they will join us by the grace of God. Amen. First Sunday I'm saying it before earlier first Sunday with one candle and salt fourth Friday with blue candle and the salt fasting and prayer. If you know that you can fast, you can join me. If you know that you cannot fast, just buy candle and salt and your prayer and your faith. You know the meaning of this, my faith is faith and praise. When you have your faith, no any tribulation will conquer you. Amen. You are the one that will conquer tribulation. Amen. You are the one that will be blessed. Amen. Your house will be blessed. Amen. I'm blessed. Amen. You are blessed. Amen. Your children blessed. Amen. Your family blessed. Amen. Those people who love you blessed. Amen. Those people that are cursing you, they will call. Amen. They will curse by God. Amen. They will curse by no God. Amen. They will dismantle in the name of Jesus Christ. Amen. Oh, thank you, Jesus. Thank you, Lord. How you will use your candle and your salt? Please give me one plate if it's necessary that you can get it. You will take your candle, your blue candle like this. You will take small out of the salt. You will start from bottom to the top of the candle, of the blue candle. You will be doing like this. You take the salt from the bottom, rub the candle, blue candle from the bottom to the head. You will do it like this. Do it gently. Don't allow the candle to break. You understand me now? You will do it like this. You will put it in your house, in the plate. I need plate. I don't want that one. I need plate. If you see plate, if you didn't see plate, when I'm finished, I will take plate. You will put it like this. Let me use hand like a plate. Say this, my hand is a plate. After you rubbing the candle, the blue candle from the bottom to the head, you will put it like this. You will take salt and do the circle of the blue candle. You will do it like this. Orí èmi àti ẹ̀yin ò ní dọ́bà, ọpọlọ wa ò ní jòrò.
Don't forget how to do it. Very, very important. We take that small salt and circle. Yes. And circle this plate. No, leave it, please. You understand what I'm saying? Oh, yeah, help me take a small salt here. Circle it. Yes. You see how I do it? You will take it and take salt and circle the candle. You will put a light on it. The candle will burn. Finish. That salt, you can put it plenty as you like. After the candle burn, tomorrow when you wake up immediately, you will go there, pack your salt, and put it in one bucket for your whole family. If you are planting in the house, put it in the bed that is big. So the water will be sufficient for you to bath. You can use sponge, you can use soap, but make sure both the salt and the candle, pack it together and put it inside water. When you put it inside the water, everybody, I don't know how your family plenty, but everybody will take his own and put it inside bucket and put another water to mix it together and take it back from head to toe. You can use soap, you can use sponge. God will already bless you. Immediately you put this candle and the salt into the bowl. Please take your hand and take that water and drink little before you bath. I believe my God will send me out. It's correct work. I give it to you because it's God give it to me. My angel sold it to me. Definitely for sure. You will see the repercussion on it in good in the name of Jesus Christ. Amen. I told you earlier. Don't trouble the people that is using the glory. Don't disturb anybody. Just focus your own. Don't commit any sin. You know the sin that is God is no one. Know any sin that God tolerates. Bíbélì sọ wípé ó ní pín nínú ẹ̀ṣẹ̀ ó lẹ́ṣẹ̀ ni. Kò sí nǹkan kan tí Ọlọ́run fẹ́ tó jọ mọ́ ẹ̀ṣẹ̀. Ó lójú òun Ọlọ́run kì í rí ẹ̀ṣẹ̀. Our eyes of God is not see sin. When you are committing sin, God will not like you. He will just looking and be looking on you. That is why God tell me, say when you are do bad thing, remove your hand into the bad thing and be focused God. Our God is already descending down to us. He's already listening to our prayer. He's already listening to our hustle. As from today, you be blessed. Amen. Malaika Queen and my family and my fellow and my platform and my fans, they are blessed in the name of Jesus Christ. Amen. All my brothers in abroad, they be blessed. Amen. All my people from all world, they are be blessed. Amen. Nigeria be blessed. Amen. America be blessed. Amen. All the country that is not commit sin, they will be blessed. Amen. Even though you are commit sin, that you tell God that as from today, I don't do any sin anymore. God will bless you. Amen. Bless you. Amen. Bless us. Amen. And abundantly. Amen. So shall it be. Amen. Nobody change it. Amen. Nobody change it. Amen. Enemy cannot change it. Amen. Enemy cannot change it. Amen. Any mocker cannot change it. Amen. Oh, as from today, be blessed. Amen. The blessing of rain is a shower upon us. Amen. In the name of Jesus Christ. Amen. So shall it be. Amen. À ń lọ náà nìyẹn. Ọlọ́run Elédùmarè ti bá wa ṣe. Mo sì ti jíṣẹ́ tí Ọlọ́run mi rán mi. Kí ló tún kù? Ìbùkún àgbọn ìgbẹ́ tán. Òun náà ló kù tí mo retí lọ́dọ̀ Olúdáyé. Ọba tó rán mi níṣẹ́ tí ò padà. Abiyamọ tó ń pọmọ tí kì í jábọ́. Ọba àwọn ọba tí ò padà lẹ́yìn mi lórúkọ Jésù kò ní padà lẹ́yìn yín. Àmín. Ẹ̀yin olólùfẹ́ mi Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Àmín. Bí ayé gbógun tì yín jù bẹ́ẹ̀ lọ, ẹ ó borí ogun. Àmín. Bí ọ̀tá gbógun tì èmi àti ẹ̀yin, a ó borí ogun. Àmín. Ó ẹ̀rí bí mo ṣe ń làágùn. Jackson, my son from US.
I need AC into this ministry, into the church. You know, all the time that I'm doing ministry, all the time that I'm doing work, heat is too much. You know that I cannot carry the AC in my bedroom for up to down. So I never get more than only one that is in my room. So I need one now for this inside our church. As I'm sweating, I don't like it. Jackson, I want you to buy it for me. You'll be my son. Not begging. I don't beg anybody, but I'm begging my son. I know that by Friday, by grace of God, you will buy that AC for me here. Amen. So I cannot be sweating like this again anymore. Amen. God bless you. Amen. You'll be blessed. Amen. You'll be blessed. Amen. Our spiritual father, you are hearing me now. I need AC, yes, sir. So I trust you. I trust your God. I trust your ministry, my spiritual father. They will buy it for me. Amen. My son will buy it for me from America. Amen. In the name of Jesus Christ. Amen. Those people that want to collect stay paper, God will collect it for you. Amen. God will collect it for you. Amen. You will be happy now. Amen. You will be having breakthrough. Amen. Blessing upon you. Amen. When you are going out to be meet blessing. Amen. Blessing will miss you. Amen. When you are coming back, you will see blessing. Amen. I myself with my family, I will see blessing. Amen. My ministry will be blessed. Amen. My land will be blessed. Amen. Your land will be blessed. Amen. Your heart will be blessed. Amen. In the name of Jesus Christ, amen. I pray. Amen. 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 Thank you, Jesus. Thank you, Lord. Thank you, God. Queen Malaika, Queen, my name is not changed anymore. Wòlíì Ọlọ́run, ajíhìnrere àgbáyé, a prophetess, a evangelism. God will be with you. God will uphold us in the name of Jesus Christ. Amen. We will not say. Amen. It will give us more anointing. Amen. Every day it will refresh our anointing. Amen. It will pour oil of anointing in our head. Amen. They will not say. Amen. I will meet you tomorrow. Tomorrow Monday is our Ìjìnlẹ̀ Ọ̀rọ̀ Love Universal by 5 o'clock in Nigeria. I want everybody to join me. No shaking for anybody in the name of Jesus Christ. Amen. You will dream sweet dream in the name of Jesus Christ. Amen. We are going now. No anything anymore again. But it is our word. Remember that 4 Sunday, 4 Friday. Bless you. Bye. Bye-bye. See you. Love you. Let me write amen for my own before I go. Amen. Amen. Amen, Jesus. Amen. Love you. My dear sister from France, I love you. My dear mommy from London, Mrs. Ibidun Sogodare, love you. My dear son in Canada, Shegun, love you. My dear Princess Olubunmi Olarewaju from Oman, bless you. Iyola Ayome from South Africa, God bless you. Amoke Abiodun from Oman, God bless you too. Oyini Yafi from London, God bless you. My son from Australia, Isaac Oke Oluwafunmibi, God bless you. My dear Lanti Oluwafunmilayo from Germany, God bless you. Mélòó ni mo fẹ́ sọ? Mélòó ni mo ròyìn nínú oore tí bàbá ṣe? Ó ní má jẹ̀bù. Oore rẹ̀ máa pọ̀ o, ojú yanrìn òkun lọ. Mélòó ni kí n kà, àfi kí n sá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ojú yanrìn òkun lọ. Mélòó ni kí n rò, àfi kí n sá máa dúpẹ́. Eli Andonia, I'm greeting you. You travel to Ilesa. You will back safely in the name of Jesus Christ. Amen. God bless everybody. Amen. Both home and abroad. God bless you. Amen. I'm greeting Happy Go. He sent for me last Friday that her phone spoiled. I told her to send money to her. Her mommy told me that he's already give the engineer that he will do it. He said, Happy Go, he will join us very soon. Okay, no problem. God will bless you. Amen. I greet our mommy here in Nigeria, Mrs. Bola Joko Makinde, God bless you. Amen. I greet our secretary, Segun Adeyemi, God bless you. Amen. I greet Toyin Adeola Ileru, God bless you. Amen. I greet Oluwabunmi Toyin, God bless you. Amen.
both people that have faith and the people that no have faith. God bless you. Amen. Mo gbàdúrà fẹ́yìn tẹ́ ẹ fẹ́ràn mi, Ọlọ́run á gbàdúrà fún yín. Àmín. Mo tún gbàdúrà fún ẹ̀yin ọ̀tá mi nítorí pé Ọlọ́run ò jẹ́ kágbára yín ká mi, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Àmín. Jésù Olúwa wa, Àmín. àmín. Bye. Love you.